Wana, Aburo. C'est un orange. Ẹ jẹ́ sọ fún yín tí ọ̀rọ̀ ayé yìí torí adágbé àdásọ yóò ti sú mi.
emi ni won so ju omo nje ti o je nu ile emi ni won sanwo ile iwe ati wa fi emi na ni in tun ra nje sile in tun bo eyin na fara lara yin ti ba na go ti ma tun ni te tun ri nu ile mi mu ni o je ko wo je wo lo tun yin kan lati mi lati ro mo gogoro ke wa ya mo de olonje o ju ti en ti mi gan en ba mi lo je la du we je mi ni kan ni mo la pa di toju o ti e ti yin oju o ti rin ate yin o pada agba o ti agba yo nje ku je amole olonje iya agba yo olonje ra la je mora oko mi mi lori oro ni pa mi le fun toro wu mi ko la lojo na ko yanju ko ni lari chuma be mi se kaka to baba pe o ba nlowo si ko ka ko la loro mi ja si to ba je bi mo se gbianju pe ko le je eyan baba mi lowo sinu mi ba dun imbaraju bayi nisi mo re ni mo le fi lele fun lori oro re ti a o ni je iti e yira eyan lo ide ati mo fe fe yin le fun lori oro o ba ti powe ani bi si o ba la o mi a ko bi o ye ko mo nu e o la ide ko wa fun da mi re oko mi
Ogun tẹ̀ jọ wá tẹ́lẹ̀ nínú.
won ti ba ti won lo bawo la wa se de omo mi se eyin nikan le wa bi e mu agbalagba kan lo jo emi nikan ni o okay abro e lo duri a mi se kan ma ma madam ti e mo pe ti so mo di le tin kan ba ti ku aye o wa ni mi se ri awa ma ngun edun olorun ba mi so ko sisi to ba se pe ba wa se ntiraka le ile ba wo so ko gugun kan ta ni ke won wa le wa lasi ko ko sisi kan ma pada ni ni wa sina sale kare mautu ikura ni se wi gbogbo emi patapata ni bo atoku o eyin molebi e ri nkan bayi iya yi bo se diya lori omo to se ko ye ko je won mo to olorun oba ni forijin gbogbo asise olorun oba ni foju pare eh ile yi wa tu je ko fun gbogbo wa o ka ma se dede ka se daada odi nta ba se loni tani lola biyan se daada o se fori ara re biyan tu se oko oku na ori ara re lo se fun olorun oba ni forijin bismillah kan kule olorun meta ini mo je gbagbe iya lojo jije Abi agba mi so bi olo e ti wo di ni abun le tugo mo e loju
Education.
Daddy, you could do a thing. I'm not going to drop any. I have a problem. So, do you want to go? Thank you.
Niniola, kini problem na? So fun mi kini problem e? Wo, ma ke rigi yo bi lara o. Ma ti edo ti mi rara. Ba bo se ma ma be so ti wa kan kuro lodo mi be yen. Ki lo se? O mo kankan. Ki se edo temi na? Ti ti se e lo wa sile wa. Bo de so fun mo ni mi se mo ko ma lo sile won.
Síbi ta ti ń fa ọ̀rọ̀ yìí lọ́wọ́, ìyàwó ẹ̀gbọ́n dádì mi wọlé. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi. Wọ́n ti wọ́n fi fọ́tò ẹ̀ hàn mí ni. Àbọ̀ fà fún mi. Mo lè sọ fún wọn pé mi lè fẹ́. Ẹni tó ń kọ́ṣẹ́ lọ́wọ́ bá mo ṣe fẹ́ fẹ́. Létà, ẹ̀gbọ́n dádì mi náà dẹ̀ wọlé. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ burúkú sí mi gan. Ọ̀hun ni kán fi mí lẹ̀ bínú ṣe bí mi nìyẹn, mo dẹ̀ ni kán fi mí sílẹ̀. O lè fẹ́. O lè fẹ́ ṣẹ̀yẹ àgbẹ̀. Ṣé o ẹ̀ṣẹ̀ mọ̀ pé ṣẹ̀yẹ ń kọ́ṣẹ́ lọ́wọ́ ni? Àbí o mọ̀ pé kò wọ́ ọ̀tẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kẹ tó máa fẹ́ ra yín? Ọ̀rọ̀ ẹ yé mi. O lè ní ẹ. Olójú kòkòrò dẹ̀ ní ẹ. O lè dùn mí fún ẹ. Nígbà tó ti ráwọn tó ń lo mọ́tò, tán ti fi mọ́tò tẹ̀ ẹ jẹ. Ṣé o dẹ̀ rí? Tí o bá rò pé bóyá orí mọ́tò tàbí onímọ́tò olólówó kankan. Tó bá jẹ́ ìyàn làwọn máa regret àwọn tó ṣe irú ẹ̀ lọ́jọ́ tí àwọn ibi tán wà nísìn. Ó bẹ́ tà kó orí ara ẹ dáadáa kó tó di kó tó tó gbèsè tó ti gbọ́. Ìwọ máa dín lọ sí ojú kan. Mo lọ pé kó má bì ẹ́ máa ké. Ẹ mú ògbà tó pa àṣà ọba jọ wà. Òyìnbó tó ṣe fóònù yẹ kẹ́ ẹ ṣe kó máa ríran. Àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ni. Ok, ṣòro kò bá jẹ pẹ́sẹ̀ máa ní kan fi nílẹ̀. Ẹ̀lú ọ̀rẹ́. Ẹ báwo ni báwo gbogbo ẹ̀. Báwo ni? Yá adúpẹ́ lọ́wọ́. Ṣé ẹ gbà wí pé Friday tí tó gbẹ̀yìn oṣù táwa òun la máa ṣe wedding ti sunkàn mi. Àwọn wà ń bísẹ̀. Orí tí gbogbo ẹ̀ ń dùn ó lè fìlà dùn tó wà ní ìbàyọ̀ Ọlọ́run. Ìbá ní kí n pàṣẹ through mouthpiece yìí. Bá a sọ̀rọ̀ but 30 seconds péré ni o. Dékọ́lá ni ẹ. Hello, uncle Dékọ́lá ẹ̀ka sọ. Ẹ kú ijọ́ mẹ́ta. Ẹ ṣe ọjọ́. Ẹ ṣe àwọn ọmọ mi nǹkan. Àlàáfíà ẹ ṣe gan. Ẹ kú náwó. Time up. Ó ti tó. Ok sir. Ó ti tó. Ó dàbọ̀. Ok. Hello. Ó ṣe máa mọ̀ ń ṣeré ni ìgbà tí wọ́n gbé máa gbà mọ́ ilé tí ẹ. Ọkọ àti ìyàwó. Ìyàwó. Ojú ìdáyàtọ̀. Arante! Respect to the nation. Arante! Cool money. Bàbá kí n kí olówó dọ́là. Ìyàn kúkúrú tí ń ṣe ọkàn ní kíkẹ́. Ó dùn. Àmọ́ ẹṣẹ̀ yẹ o. Ẹyẹ wo la ṣe? Òótọ́ ni ẹṣẹ̀ yẹ, ìwọ àti ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ ti ẹ̀ sọ fún wa. Àkókò ti gbọ́. Mo kàn lù mí bó ti dé ìka tó gbọ́ ni. Ṣé pé ìyá ò sọ fún yín? Àwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹgbẹ́ ọṣẹ́ ẹ sọ fún. Mi ò sọ, òótọ́ ni. Ẹ má bínú. Wọ́n kú kẹ́ má bínú. Ojúlódì. Ẹ má bínú. Mo bá kú lẹ̀. Ẹ má bínú. Wà á lè jìyà lè tó ṣe. Ẹ jọ kí ni punishment. Ẹ sọ èdè kẹsì. Ẹmú ìyẹn. Èmi náà fọ́ ara mi máa dàjọ́. Mo fọ́ ara gbà yẹn. Ẹ̀jẹ̀ má bínú. Gbogbo ìrọ̀ kan mi ní pé bóyá ẹ tún ti fò lọ ní òde kẹ wá. A kàn ń gbé kásáré yọjú sí yín ni torí mi àti ìyàwó mi à ń lọ sí ìdálẹ̀. Àwọn tá a bá sọ pé ká dúró. Ká dé láti ìdálẹ̀ kó tó di pa yọjú sí yín. Ó ti lè pẹ́ torí ẹ̀ làbí níbi ká ṣe ni kán máa ń kóbo ká tètè yọjú sí yín sìn. As usual. Bẹ́ẹ̀ lórí. Ní báyìí tó bá rí píntì náà yá ni jẹ́ kí n yàn jẹ wò. Olówó dọ́là. Anyway, Ọlọ́run aṣọ yín lọ aṣọ yín bọ̀. Ṣùgbọ́n ẹjọ́ ẹ fi nǹkan kan sí ọkàn o. Tó bá fi máa di last Friday of this month. Ẹjọ́ ti tẹ padà sílé o. Torí wedding sunkàn mi. Last Friday of this month. God's grace. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin claim pé ẹ rántí sọ fún wa ni. A ti gbọ́ ti eléyìí ná. A dẹ̀ wa gbogbo possible best láti wá. Tàbá rẹ̀ ti ń bọ̀ ẹ kó ọ̀pọ̀lọpọ̀. Kò cash. Arante. Ẹni tó mọ̀ ló mọ value ẹ̀. Arante. Respect to the nation. So sweetheart. Ah.
Black is pride. Black is beautiful. Mo gba yen. Ta ba wa pada de o. A ma continue faji wa. Ko si wala. Arrête. Ba bi ti olowo dola. Ẹ ṣe mo dúpẹ́ o. Kẹni save journey o. Ẹ ṣe o. Thank you very much. Rantse. Sori ti teyan ba ṣora. Tó bá lọ wo àìsè yẹn, níṣẹ́ ló mọ máa yẹ jẹ́ ìdágbé nǹkan tó jù. Ọlọ́darí jẹ. Owó tó dé wà lọ́wọ́ ẹ̀, ọkọ̀ ya tàwa gúngùn yìí. Ọya. Kí wọ́n bẹ̀rẹ̀ surprise mi, kó dẹ̀ lọ kó lọ́nà sí. Ọkọ̀ ìyàwó onídìínú, bàbá yìí bínú ni. Tó bá jẹ́ ọ̀nà àbílẹ̀ jùlọ, ó ti lọ bí 3 hours tí mo ti ní kó lọ lórí mi lọ́dọ̀ ìyàwó ẹ̀. Èmi ló yọ àǹdí tí mi lọ. Ṣé bá lálejò ni? Èèyàn ẹ má jẹ́ kí n ṣe sí ẹ ṣàánú mi. Ẹ má fi bẹ̀kọ mi kó bá bá tẹ̀mí já lọ́wọ́ ṣe gbé yàwó mọ́. Kí ló ṣe yín? Ẹ̀jẹ̀ ń ṣe bí ọmọdé. Wọ́n ń ṣeré ni. Ojú àwọn bí mi lóní tán wò lẹ mú lé rárá. Ló ṣe ẹni jà tẹ́lẹ̀. Ajá. Ṣùgbọ́n tó bá ti ń ké ogun díẹ̀ lọ́rùn rẹ̀ ọ̀hún bọ̀ jù. Ẹ̀gbọ́n ti tó o. Ṣùgbọ́n kí ló dé ọ̀rẹ́? Àbí? Dẹ̀ dáhùn. So ìbínú ti tèmi ló rántí níní ọlá. Àṣé mo ti explain everything fún ẹ pé àwọn àlejò tí ó ń dé ni mò ń attend sí. Kò ní olúńdú yóò dẹ̀ yé mi o. Kò sí nǹkan kan. Mi ò fẹ́ níní ọlá mọ́ ni. Period. A máa ti dájọ́ ìgbéyàwó. Mo mọ̀ mi ò ṣe mọ́ ni. Mi ò ṣe mọ́. Ọ̀rẹ́, sórí ọ̀rọ̀ tó ń sọ kò wo etí gbọ́. Gbogbo ta ti lọ́ńkọ́. O ròyìn àbí. Bọ̀dọ̀ èmi mọ̀ kankan wípé tí o bá ṣe pé ó bá nídìí obìnrin ò jẹ́ kó mo lu. Sórí gbogbo ọ̀rọ̀ tó bá ń di ẹ̀pátá òyìn kò jẹ́ ká sọ kádé wọn bá ṣe máa parí ẹ̀sìn. Kò sí nǹkan kan. She is not up to my standard. O rí ni ìwọ náà rí. O rí ní Yọlá. O rí kó kọlà ni. Fi gbogbo ẹ kẹ kọlà. Kọ́mi. But ó mọ̀ pé ọmọbìnrin kọlà látijọ́ ìṣẹ́ ti bẹ̀rẹ̀ relationship kó tó di pé ó wá graduate sí marriage. Ó dẹ̀ rántí o. O kàn fi sọ́kàn ni. O ti sọ fún mi rí pé ilà tó kan ẹ̀gan ló jẹ́ kó àtẹ ọ̀sẹ̀. Because o look like a very typical African woman. Ó possible. Èèyàn lè wà nínú òkùnkùn tẹ́lẹ̀ kéèyàn dẹ̀ rí ìmọ́lẹ̀. Ojú mi ti là ní òsì lókùnkùn mọ́. Ó lo oògùn fún mi tẹ́lẹ̀ ni ojú mi dẹ̀ ti là. So kó bá tiẹ̀ síwájú. Adisa, ṣé gbogbo àwọn excuses tó ń fún mi yẹn kò jẹ́ ní personally? Nǹkan tí mo mọ̀ ni pé ṣùgbọ́n pé èèyàn ṣe máa ń wádìí sí nípa ìyàwó tí èèyàn bá fẹ́ fẹ́. Ó ṣe é ṣe kó jẹ́ pé bóyá àṣírí ẹ̀ kan wà tó ṣe discover látijọ́ point yẹn. Tàbí ń pa ẹbí ẹ̀ tàbí ẹgbẹ́ ẹ̀ tàbá bo ẹ̀ kan tàlẹ̀ torí ẹ̀sà. Wà á dẹ̀ sọ wà jẹ́ ká mọ̀ you and I lọ́run ní kẹta. Kò sí nǹkan kan náà. Wọ́ wo ìyàwó ti ẹ bó ṣe kópa roboto. Wọ́n á pé ìyàwó ẹ ajáde á pọ́n fún oo. Wọ́n á wá pé ìyàwó tèmi ajáde aṣara yọ̀ọ̀yọ̀ akólàtẹ́kẹ̀. Apart from that ìlà, orúkọ ẹ̀yàn ó tún sound local.
ni ola wo bo na oni ni ola ni o se mo ara da ebe gbogbo nkan lo yato ba ni se ma se temi ko yato you made up your mind. Dapo. Oh, just give me back. Let me just go. I want to go for any time. Can go your money alone. To make my jacket any kind of go. Oh, believe me. You know that is showing. When you imagine you can look more careful, she ready. When you even dapo. To play a lawyer again, he might have a good boy. To be me no gone, yeah. That boy, be me back here, and he sort of fool you on that boy. That boy, ah, that boy. Ah, you know, Drew, Ninja Lalu, Washe, Washe. So, what do I need God not to suspect who might get anybody go? Even in me. Ah, oh she mistake. Ah, baba nla mistake lo she. In fact, who? Ti oju ba se pin yen ma yo oju ba ko se pin ni. Eli lo ma gba pe o n pa omo to re ko n pa. No ka ko. Ah, iwo fun de be mi kin gbomo nsin. Le ki bo lu loju e. E je ko ma gbe pin ato ji oru ko to gbe ka kin. E fi le ma ba so anything. Emi ati oni nkan to le doyun abi. Je peux vous
ìpinnu sí mi rí. Bọ̀ ta ni wọ́n máa fẹrú kàn tí èmi bọmọ jẹ́? Ǹjẹ́ tí dàpọ̀ bá orí ìwà tí mo wù yí fún mi? Mi ò lè forí jì í. Màá ṣe jù bẹ́ẹ̀ lọ o. Ṣùgbọ́n ìwà tí mo wù yí náà kò ń ṣe bí èmi náà. Ẹjọ́ mi ni nà ọ́, ẹjọ́ mi ni. Irú ìdàpọ̀ kọ́ ló yẹ kí n fọ̀rọ̀ bàǹtàbàǹtà báyìí pamọ́ fún. Bọ̀ tí mo bá sọ fún dàpọ̀, dàpọ̀ á sọ fún ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ á tún sọ fẹ́lòmíì, ẹlòmíì á tún sọ fọ́rẹ́ ẹ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ màá wá jẹni yẹ̀yẹ́. Kó tún á ribi, gbogbo ara lóògùn ẹ̀. Mi ò ní sọ. Dàpọ̀, ọ̀rẹ́ mi pàtàkì, ọ̀rẹ́ mi ò tọ́, ọ̀rẹ́ tí ń dúró ti ọ̀rẹ́ lọ́jọ́ ìpọ́njú, ọ̀rẹ́ tó ń dúró ti ọ̀rẹ́ lọ́jọ́ ìṣòro. Gbogbo oore tó ṣe mí, Ọlọ́run ọba ni ọba ẹlẹ́sàn. Dàpọ̀, kìí ṣe pé ó wù ẹ́ láti fi àbùkù kàn mí, bí kò ṣe ìwà adójútini tí mo hù. Pẹ̀lú bí a ṣe gbajúmọ̀ tó, pẹ̀lú owó tí ẹ ti ná nípa ìgbéyàwó mi, tí mo ṣe ìdójútì yìí pé mi ò ṣe mọ́. Forí jì mí, kì í ṣe ẹjọ́ èmi náà. Nǹkan tó ń ba lẹ́yìn ọ̀fà, ojú èje lọ. Ọ̀dọ́ mọ̀ pé ogún ọmọdé kò lè ṣeré fún ogún ọdún o. Wo àtìgbà tá a ti ń bà bọ̀, obi tá a bá dé. Ṣùgbọ́n àdúrà mi ni pé tí a bá tún pàdé, kí Ọlọ́run má fi wá para wa lẹ́kún. Mo ti bá tèmi lọ, má dààmú láti wá mi. Mo lọ dán ilẹ̀ bò mí wò, ká ṣe rí àmì má bàa tó. Ó dàbọ̀. Súnkànmí. Ante. Ẹ̀mí ló ni mo pè. Ẹ̀mí. Gbọ́mọ, ìwé mímọ́ Bíbélì sọ fún wa pé ọmọ tá a bá ń bá wí tó bá wa òkè, kí ni wọ́n ló máa ṣẹlẹ̀ sí? Àpààrùn lójijì. Ọlọ́run ò jí ò pa mi. Bíbélì, ilé ọ̀nà ni mo ti ránṣẹ́ sí ẹ. Ipé kò wá níbi tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láyé. Àbílẹ̀kọ̀ ò jíṣẹ́ fún yín. A kì í rírà. Èmi náà fẹ́ rírà. Mo mọ̀ pé ẹ̀rí ra mọ̀ jù sí ẹ. Súnkàn mi. Ìwọ ni ọlọ́run wá lé torí òfẹ́fẹ́. Ẹ tún wá gba nínú ìsìn olóòṣe mọ́. Ìkejì ẹ wá ló ń bẹ sọ̀rọ̀. The next thing ni rí pé kò bínú kò kú níbi. Àbílẹ̀kọ̀. Kò rí bẹ́ẹ̀ yẹn. Ìyàwó dàpọ̀ lórí. Ìyàwó dàpọ̀ rúdù sí ẹ. Bẹ́ẹ̀ni. Ṣé o ṣẹ̀ṣẹ̀ mọ ìyàwó dàpọ̀ ni tó fi wá ń ṣẹ̀ṣẹ̀ yẹn gbà láti yẹ lé ni? Dàpọ̀ wà nínú limu ni mo fẹ́ rí dàpọ̀. Owó lè kò dẹ̀ jẹ́ kí n rí. Kò rí ẹ̀ mo dẹ̀ gbọ́ ohun dàpọ̀ níjọ́ yẹn. Ṣé o lè máa bí dàpọ̀ pamọ́ fún ẹ? Ní kó jẹ́ kí n wọlé ní ẹ̀ lè wọlé. Mo ní iye mi máa ń lò yàn so what? Káàní fi yẹn dẹ̀ tó fọ́ ọ̀run ni kí n kúrò lọ́yìn fún wọn. Súnkàn mi. Nígbà táà ń fi wá wọbẹ̀ tó kókó ẹ̀ lọ. Ṣé òun ọmọ ọdọ́ tèmi ní wíwá ni?
wo ati dapo o gba te tin kura yin mo lati kekere ti mi na be nko yin kiri bi aburu o ti wa de mo san gangan bayi lo wa fe da wa la le laarin yin o da na o mo te ni ka ma mura yawo e ki le lo de o te le fe mo tori itan tan pa fun mi nlo le ko ti yin ra kini to mo o wa la ni se n ko mi lọ́nà ṣé ojúlójèjì tó wà lágbárí ẹ̀yẹ ó fọ́n gbà tó ń tó sí ẹ̀ ó wọ̀ mọ̀ kókò là ń gbà yẹn. Dàpọ̀ ló bá mi tóòsì ẹ̀ fún ẹ. Dàpọ̀ ló tóòsì ẹ̀ fún ẹ. Ìwé ìwà rí ìran ìlú gbà yẹn ó ṣẹ̀wá mọ̀ kókò là ní ìsìn. Lọ́nà lọ́run ó dà kò burú. Ṣé orí ọ̀rọ̀ ti wá ti dàpọ̀? Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ ṣe ń da àárín ara yín. Ẹ dẹ̀ mọ̀ bẹ́ ṣe ń tò. Nítorí náà ọ̀rọ̀ ti yín ni àmọ́ ni ẹ̀rú mọ̀ bẹ́ ṣe máa yanjú ẹ̀ láàrin ara yín yẹn kàn mí. Ṣé orí ọmọ náà mọ pé mú wálé tó ní ká máa múra ìyàwó ẹ̀? Bójú mi fífẹ́ ni mi. Márèjì ni ṣíṣe. Thank you.
Ṣe nkan ta ma ṣe pa pa pa.
Ọkọ tí mo fẹ́ gan kò tẹ́ mi lọ́rùn. Kó bá dàbí ẹni pé Olúwa rẹ̀ serious ni. Ìjà jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá, ṣùgbọ́n pẹ̀lẹ́. Mo lọ wa lọ ṣe rúùtù mi lọ. Mo fẹ́ délé ọ̀dọ́ mọ́ mi mi. Ok, wọlé wọlé lọ. Mo ṣe rúùtù náà ṣe. Fẹ́ta ni mọ́. Mo fọwọ́ kẹ́yìn.
Hotel to one in the writing. If I drop, can you walk on the phone? Kilo ise
ló ń ṣẹlẹ̀ tó ò sọ fún un? Tiwa ni mo rí nínú tọkọtìyàwó tó jẹ́ pé àti ní àṣepọ̀ o máa ní season yìí láàrin mi àti ẹ̀. Àǹtí season yẹn bá wá dé, màá kọ́kọ́ jáde lọ ẹni tó lọ ń ṣe ètùtù kò tiẹ̀ tó padà wọlé wá. Ṣé o tiẹ̀ mọ́ mẹ́mẹ́? O mọ̀ pé èèyàn gbọ́dọ̀ kún fún àdúrà gidigidi kí ọmọ téèyàn máa bí lè ní àgbáríkà then kéèyàn lè bímọ tó máa jọ yan. Tó bá rí bẹ́ẹ̀ tọkọtìyàwó wa ló yẹ ká jọ máa ṣe prayer yẹn. Kí ló mìíràn pẹ̀lú mò ń ṣàwọn? Mo ṣe máa gbà wẹ́yìn tí wọ́n máa jọ̀sán ara yín nìyẹn. Ẹyin tó bá ń kí má lọ ṣe prayer mo jẹ́ ká sùn gbà mí. Owó ti òkun tó bẹ́ yẹn. Mo ṣe máa ní kó má lọ ṣe prayer.